Hi everyone, welcome to my channel. Akínyìn ìyá wa. Ẹ káàárọ̀. Ẹ ṣeun o. Ẹ jọ̀ọ́ já mọ̀ bí ẹ ṣe jẹ́ o. Èmi wá láti ìpínlẹ̀ Kwara ní ìlú Ẹ̀kàn méje. Èmi jẹ́ ìyá Ọ̀ṣun. Èmi jẹ́ Ọ̀ṣun tẹ̀dó sí ìlú Ẹ̀kàn méje. Tá bá wọ ìlú Ẹ̀kàn, tá bá ní pé ìyá Ọ̀ṣun tẹ̀dó, wọ́n máa mú yín dé ọ̀dọ̀ mi. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ kí lorúkọ yín mà? Orúkọ mi ni Fúnmiláyọ̀ Awóyẹmí. Ẹ jọ̀ọ́ kí ni wọ́n ń pè ní òrìṣà Ọ̀ṣun? Òrìṣà Ọ̀ṣun jẹ́ omi. Tí òrìṣà Ọ̀ṣun jẹ́ nǹkan pàtàkì. Ìdí tá a fi mọ̀ pé ẹni àwọn tó rí òrìṣà Ọ̀ṣun ni wípé èmi gẹ́gẹ́ bí ẹni tó bá jẹ́ pé Ọ̀ṣun gidi, ó máa rí nínú àlá, nínú kó wà nínú ilé ẹ̀ kó mi máa ṣẹ́yọ, nínú kó lọ kó máa rìn ní etí odò omi. Ìdí tá a fi mọ̀ àwọn Ọ̀ṣun gidi nìyẹn, nítorí pé oríṣiríṣi àwọn ọlọ́ṣun ti kúnlé ayé ìsìn. Àwọn míì wà tó jẹ́ pé Ọ̀ṣun wù mí, ṣùgbọ́n tó bá béèrè tó bá dé ibi tá a ti pàdé, tó bá wá béèrè dáhùn pẹ́sẹ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ wọn àti dáhùn ẹ̀ ó máa ń nira fún wọn. Àwọn yẹn la máa ń sọ wípé Ọ̀ṣun wù mí tàbí Ọ̀ṣun tẹjú bọ̀. Bọ̀tí àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ọlọ́ṣun, àwọn ò mọ̀ rí àpẹẹrẹ bí kò ṣe pé ìyá tiẹ̀ ti ṣe rí tàbí bàbá tiẹ̀ ti ṣe rí tàbí kó jẹ́ ìdílé ọlọ́ṣun. Ìdí tá a fi mọ̀ ọlọ́ṣun nìyí. Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ìyá tèmi wá láti ilẹ̀ Tápà, Ọ̀ṣun làwa ń ṣe nílé tiwọn. Èmi ni ó máa jẹ́ ìkéje tó máa lu ọ̀tá ìyá tó bí mi ní ọmọ. tó wáyé ló mọ̀ yẹn, oríṣiríṣi àwọn ọlọ́ṣun ló wà. Ẹ ṣeun. A rí pé ẹ wà ní Ilé Ifẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún wa kí nìkan tí ẹ wá ṣe nílé Ifẹ̀. A wá láti wá bá kábíyèsí wa Ọ̀jájá ṣe ọdún. Ẹ jọ̀ọ́ ọdún kí ni? Ọdún Olókun. Ẹ ṣeun ìyá wa. Ǹjẹ́ òrìṣà obìnrin ni Ọ̀ṣun ni àbí òrìṣà ọkùnrin? Ọ̀ṣun jẹ́ òrìṣà obìnrin. Ẹ jọ̀ọ́ báwo ni ọ̀rọ̀ nípa òrìṣà Ọ̀ṣun ṣe dé ilẹ̀ Kwara? Èyí tó fi dé ilẹ̀ Kwara ni wípé ẹlòmíì ó jẹ́ ọmọ bíbí Ilé Ifẹ̀ ń bí báyìí, á lọ lọ́kọ ní Kwara. Kíní yẹn dẹ̀ ti tẹ̀lé. Ẹlòmíì wá láti ibòmíì náà tó jẹ́ pé Kwara ló fẹ́. Kíní yẹn tẹ̀lé, ó di dandan kó ṣe nítorí pé òrìṣà tó tẹ̀lé ni. Ẹ ṣeun ìyá wa. A máa ń gbọ́ awuyewuye lórí amóhùnmáwòrán wípé àwọn kan wọ́n ní pé wọ́n fẹ́ kí oníṣẹ̀ṣe kó gbé ní Kwara, kó gbé ní Ìlọrin bẹ́yẹn a ti rí fídíò nípa rẹ̀ rí. Ẹ jọ̀ọ́ báwo lẹ ṣe rí eléyìí sí? Lóòótọ́ ló ń ṣẹlẹ̀, but gẹ́gẹ́ bí pé àwa jẹ́ olórìṣà, a sọ fún wọn pé òrìṣà kò dí òrìṣà kan lọ́wọ́. Tí ìlú Ìlọrin bá tiẹ̀ jẹ́ kìkìdá mùsùlùmí, àwọn tó ń ṣàwo lábẹ́ wọn náà pọ̀ nítorí pé oríṣiríṣi aláwo ló wà ń bẹ̀. Ṣùgbọ́n tá a dẹ̀ ti sọ̀rọ̀ yìí, èmi kálukú free láti ṣe ìmọ̀lẹ̀ tó bá wá sílé ayé. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ní ìlú Kwara tẹ̀tí wá wà yìí, ǹjẹ́ àwọn olórìṣà náà wà ń bẹ̀ ni àbí báwo lẹ ṣe máa ń lè ráyè ń ṣe àwọn nǹkan ìṣẹ̀ṣe yín bẹ̀? Ìyá olórìṣà wà ń bẹ̀, oríṣiríṣi ìyá olórìṣà ló wà ń bẹ̀. But gẹ́gẹ́ bí ní ọ̀dọ̀ tiwa, a ní olórí tó jẹ́ pé a gbọ́dọ̀ lọ sílé tí a ti lọ máa ṣèpàdé. Oníkálùkù ló ní ẹni tí olórí tiẹ̀. Àwọn míì lọ sí Èkìtì lọ ṣe lọ́dọ̀ olórí wọn, àwọn míì náà ṣe ní Kwara, but generally ní Kwara àwa ní olórí táwa sì ń lọ́bẹ̀ ní gbogbo ìgbà. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ afẹ́kẹ́ bá wa sọ ní ẹ̀kúnrẹ́rẹ́ tíyàn bá jẹ́ ọmọ Ọlọ́ṣun, kí wá ní àwọn àpẹẹrẹ tẹ́nìyẹn máa fi mọ̀ pé òun ọmọ Ọlọ́ṣun lòun, àbí
kí ni èèyàn máa fi mọ̀ wípé ok kóun tọ̀ Ọlọ́ṣun lọ. ìdí tó máa fi mọ̀ ni wípé ẹlòmíì wà ó máa ń lálàá á lóun wẹ̀ lódò, ẹlòmíì wà á lóun lálàá pé òun bómi ṣeré, ẹlòmíì wà tó bá sùn sínú yàrá ẹ̀ kílẹ̀ tó mọ́ omi ti máa kúnnú yàrá ẹ̀. ìdí tá a fi mọ̀ àwọn Ọlọ́ṣun nìyẹn. tí ẹni ẹ bá wá rí i pé òun rírú àwọn kan báyìí kí ni kó ṣe. ó yóò tọ̀ àwọn tó bá jẹ́ pé Ọlọ́ṣun á tọ̀ wọn lọ. ṣó nínú ìsọ̀rọ̀ ẹ̀ tá a bá dẹ̀ fífa tọ̀ ọ̀rọ̀ náà a máa mọ orú èèyàn tó jẹ́. ẹ ṣe ǹjẹ́ babaláwo ló máa bá ẹnìyẹn béèrè ni àbí Ọlọ́ṣun náà ló máa padà béèrè torí ẹ fẹ́ nu bá ifá báwo ló ṣe máa ṣẹlẹ̀ bàbá ìyá wa. nǹkan tó ṣẹlẹ̀ ni wípé tí a bá mọ̀ dájúdájú pé Ọlọ́ṣun ni eléyìí ní àwa Ọlọ́ṣun a máa lọ sí ọ̀dọ̀ babaláwo lóòótọ́ a máa lọ béèrè ìṣẹ̀dá tiẹ̀ sí Olúwẹ̀rí ni àbí Iyemọja a máa béèrè Ifá ló máa tọ̀ wá sọ́nà pé nǹkan tó bá wáyé lélẹ̀. ẹ ṣeun ẹjọ́ ǹjẹ́ àwọn Ọlọ́ṣun náà máa ń ṣe ìbéèrè wọ́n máa ń béèrè nígbà tí wọ́n bá dá Ifá àbí dá kan mi. bẹ́ẹ̀ ni a máa ń da olókùn. ẹ máa ń da olókùn ẹjọ́ bá sọ̀rọ̀ nípa bí àwọn Ọlọ́ṣun ṣe máa ń da olókùn. àwa máa ń dà tẹ̀mọ̀ pé ìlànà tí oníkálùkù jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ orú èmi bíi eléyìí bí mo ṣe wà yìí èmi máa ń da ẹ̀rìndínlógún ní owó ẹyọ bẹ́ẹ̀ bá ṣe dà á èmi ṣe máa mọ nǹkan tí ó sọ. ok ẹ̀rìndínlógún tẹ̀ ń sọ yìí màmá ṣé ẹ̀kọ́ ni àbí ẹ̀kọ́ mọ́ fúnra yín. èmi jogún bá lọ́dọ̀ ìyá tèmi. báwo ni ẹ ṣe máa ń gbàyàn sílẹ̀ nínú wàhálà àbí ìdààmú ẹni tó bá wá tó lóun níṣòro kan àbí kejì kí láwọn ìlànà tẹ́ máa ń tọ̀ láti gba ẹni ẹ̀ tán ìṣòro ẹ̀. téèyàn bá wá pẹ̀lú ìṣòro ẹ̀ tá a bá dà á máa béèrè a máa pè ẹlẹ́dàá ẹ̀ a máa béèrè lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ ṣé ètùtù ló fẹ́ ni àbí àdúrà àbí ká máa gbé ẹbọ nǹkan tí ẹlẹ́dàá ẹ̀ bá ti sọ yẹn òun la máa ṣe fún tó tá a bá ti lè ṣe léyìí fún gbàyẹ la tó máa bọ́ sígbó ká máa wá egbò àti ewé ká máa ká dẹ̀ tó máa pe ìwọ lọ kíní ta fẹ́ ṣe yìí o kò ṣiṣẹ́ fẹ́lẹ̀ á dẹ̀ ṣiṣẹ́. ẹ ṣeun ìyá wa ẹ jọ̀ọ́ ǹjẹ́ tí ẹni tó bá fẹ́ lòun fẹ́ darapọ̀ mọ́ Ọlọ́ṣun ṣé dandan ni pé ó gbúdọ̀ jẹ́yàn tó máa rí omi àbí Ọ̀ṣun wù mí pé mo kàn fẹ́ di darapọ̀ mọ́ Ọlọ́ṣun tó bá yẹ pé ó wù ni ìlànà wo ló máa gbà láti lè di Ọlọ́ṣun. ìlànà tó lè gbà pọ̀ nítorí pé kínní wù mí ó yàtọ̀ fún pé kínní mo jogún bá àwọn tó bá jẹ́ pé kínní wù mí nígbà tá a bá ti bẹ̀rẹ̀ sí ṣe ìṣe wa wọn ní lè dúró nítorí wọ́n wá wòran ni wọ́n padà lọ ṣùgbọ́n ẹni tó jẹ́ pé eléyìí wọ́n bí mi mọ́ ni wọ́n ṣe ni kò sórí búrẹ́ àtàwọ̀ ò lè dá afarabalẹ̀ adúró. ẹ ṣeun ìyá wa ǹjẹ́ ó ní àwọn agbègbè tí wọ́n ti ń ṣèṣẹ̀ṣe ní Kwara ni àbí gbogbo agbègbè ni. nǹkan tó ti bẹ̀rẹ̀ ní Kwara oníkálùkù ló máa ń ṣe ìṣẹ̀ṣe nílùú ibi tó bá wà kò ní bí orú ẹ̀ ń báyìí tí bá fẹ́ ṣe ọdún sìn gbogbo ibi ní Kwara náà ti máa wá mo máa wá láti Èkìtì kò síbi tán ti lè wá ẹlòmínà bá tún fẹ́ lọ ṣe tiẹ̀ ó di dandan ká tẹ̀lé tó kì í ṣe pé bóyá dandan ni pé ká kóra pọ̀ ká máa ṣe lójú ọ̀nà ní ọ̀nà kan. ṣé àwọn oníṣẹ̀ṣe máa ń káàkiri ìlú ní Kwara State àbí inú ilé náà ti máa ń ṣe ni torí àwọn wò pé bóyá àwọn tó jẹ́ ẹlẹ́sìn kejì wọn ò ní gbà wọ́n láàyè. kò sí ẹlẹ́sìn kan tó dí ẹlẹ́sìn kan lọ́wọ́ nítorí pé èmi jẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan tí bá bẹ̀rẹ̀ sí í ṣe ọdún mi èmi máa ń lọ fún ọjọ́ 9 jù bẹ́ẹ̀ lọ nǹkan tí bá dẹ̀ rí ó di dandan kí n jíṣẹ́ fún àwọn tí èmi bá rí láti jíṣẹ́ fún kọ́dẹ̀ ṣe. ẹ ṣeun ìyá wa ǹjẹ́ lè bá wa kí oríkì Ọ̀ṣun ní ṣókí bẹ́ẹ̀ ṣe máa ń kì í tó ṣe máa ń jẹ yín. Ọ̀ṣun àwa máa ń kì í pé Ọ̀ṣun ọ̀sẹ̀ǹgẹ̀ṣẹ́ olóhùn àyìn àwọn ẹ̀dẹ̀ kó tó wẹ̀ mọ́ kọ́ọ̀ṣun gbé wa kó má dojú ìjà kọ wá
gbogbo nǹkan tá à ń fẹ́ kó máa ṣe fún wa bàbá dédé odò oríṣiríṣi ní kálukú á máa kí bó ṣe mọ́. ẹ ṣeun jẹ́ ìdìbò aṣọ díẹ̀ nípa bí wọ́n ṣe máa ń ṣe àdúrà nídìí Ọ̀ṣun tẹ́ bá fẹ́ ṣàdúrà nídìí Ọ̀ṣun báwo lẹ ṣe máa ń ṣe. tá bá fẹ́ ṣàdúrà nídìí Ọ̀ṣun tá bá ti débẹ̀ kì í ṣe Ọ̀ṣun nìkan nítorí pé oríṣiríṣi mọlẹ̀ ló wà ń bẹ̀ a máa kì wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan náà ni a máa kì wọ́n pẹ̀lú shinab tá bá kì wọ́n tán a máa mú shinab a máa dà sí wọn lára kádùrà wa lè gbà. ẹ sọ kí nìkan lẹ́ẹ̀kan yẹn ń sì pé kò ń ṣe pé Ọ̀ṣun nìkan ǹjẹ́ òrìṣà tí ó wà ní agbègbè yín òrìṣà tẹ́yìn ń bọ ǹjẹ́ ó pọ̀ lóríṣiríṣi ni àbí ẹ mọ̀ mo fẹ́ mọ ìkan táwọn èèyàn máa mọ̀ yín mọ́ pé kan báyìí ni ìyá ń ṣe o. Ọ̀ṣun èmi ń bọ Ọ̀ṣun èmi ní oògùn tí à ń ṣe ní tí èmi ní so èṣù láàlú ògiri òkú awẹ́ni wọ́rọ̀ bàbá rí gbogbo ẹ̀ náà la máa kì. Ok nǹkan táwa fẹ́ kẹ̀kọ́ wá ṣe fún wa sí ni pé èèyàn mi lè jí láàárọ̀ tí ò lọ ṣọ́ọ̀ṣì tí ò lọ mọ́ṣáláṣí tó kọ́ wọ́n pé àwọn fẹ́ ṣàdúrà kò dẹ̀ tí fẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́ṣun àbò lóríṣà kankan ó ṣàfẹ́ ṣàdúrà sí òrìṣà àbí kó ṣàdúrà sí Olódùmarè ẹ kàn kọ́ wọn bí wọ́n ṣe lè ṣe àdúrà fúnra wọn. tán bá dé a máa béèrè pé ṣé wọ́n mọ́ nítorí pé ẹni tí ò bá mọ́ kò lè débi Ọ̀ṣun nítorí pé ẹlòmíà kúrò ní ọkùnrin kò ní wẹ̀ a máa bọ̀ bọ̀ tó bá ti ní pé kò rí bẹ́ẹ̀ a máa mú lọ sí ìdí Ọ̀ṣun a máa fún ní iyọ̀ àti omi pẹ̀lú shinab a máa ní kó máa gbàdúrà pé ìdí tó ń jí lẹ́ni ajé Ògúngúlùsọ̀ ló kọ́kọ́ máa kì pé ajé Ògúngúlùsọ̀ olùsọ̀ bòjì ajé ni mo pè lẹ́ni o kájé kó wá mi rí kí n rí jẹ kí n rí mu kí n rí ná kí n rí lò kí ajé kó fi lé mi ṣe bùgbé kó fọ̀dẹ̀dẹ̀ mi ṣe bùsùn torí tọ̀tún tòsì báyìí lẹ́yẹlé fi kórè ajé wọlé o kó kórè ọlá kó kórè ọlà kó kó wọlé ẹ̀ á ṣàdúrà bó bá ṣe fẹ́. ẹ ṣeun ìyá wa so ẹ bá a sọ bí tẹ́ ẹ ti wá lẹ́ẹ̀kan sí. èmi wá láti ìpínlẹ̀ Kwara àti Èkìtì ní ẹ̀ẹ̀kan méje náà bá ti kúrò ní Èkìtì náà máa kan Kwara so àwa la wà ní the first Èkìtì. ok ìlú wo nílùú yín yẹn. ẹ̀ẹ̀kan méje. ẹ̀ẹ̀kan méje. ok local government wo ni yẹn. Òkè Ẹ̀rọ. Òkè Ẹ̀rọ ẹ ṣe ìyá wa.